pẹ̀rẹ̀ sílẹ̀. Ṣọ́ọ̀tì yan bá. Bẹ́ẹ̀ ó kò ta ìlú yìí. Tó àtàlódé àtàrí ìdí tiẹ̀ láàbọ̀ ìdí ojú bẹ́ẹ̀ la máa jẹ́ tẹ̀ lóde ayé. Àṣẹ. Ìdí la máa jẹ́ tẹ̀ lóde ayé. Àṣẹ o. Ìdọ̀mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣẹ. Wàá yanjú o. Wàá tó kùn fẹ́ ajẹ́. Wàá tó kùn fẹ́ ajẹ́ o. Lágbóló fún ọkùnrin á balẹ̀. Látàrí sọgbẹ́ ẹ̀ tó kù lọ. Àríkè àṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ. Ogbó. Orúkọ lọ. Orógbóre o, wà gbó sáyé báyé o. Gbó sáyé, gbó sínú ọlá, gbó sínú ọrọ̀, gbó sínú ìdùnnú. Ibi tí bàbá dé dáadáa wà jù bẹ̀ lọ báyé o. Ibi kejì ẹ̀ dé dáadáa wà jù bẹ̀ lọ báyé o. Ibi kan rẹ̀ dé dáadáa wà jù bẹ̀ lọ báyé o. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o. Ogbó ní fọ̀fún ogbó wà tọ́. Tó àdúrà rẹ̀ á gbà ọ́. Àṣẹ. Orúkọ ọmọ. Ká ti borúkọ ọmọ jáde bá mi ná sí ọmọ yín.